bàbá kẹ́mi yín ogun ẹ pẹ́ fún wa bàbá yín ò dalẹ̀. mo wá rí yín fọ́rọ̀ kan ni nínú ìlú tá a wà yìí ọmọbìnrin kóbìnrin tó bá lóyún tí ò rí ọkùnrin kan pàtó tàbí pé ọkọ mi tí mo lóyún fún ni irú omidan bẹ́ẹ̀ wọ́n máa ń tì jáde nínú ìlú kí nìdí rẹ̀ bàbá. ọmọ ajínyọ bí ọjọ́. bàbá. ìyá ńkọ́. ń wà bàbá. bàbá ẹ̀ náà ńkọ́. ń wà. àwọn méjèèjì ẹnìkan kan sọ fún ọ. rárá o. ó sì á béèrè lọ́wọ́ wọn. bàbá ẹ̀yin ilé lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà fún mi. ara wọn àmì ni o ojúṣe òbí ní kóbi ọ̀pọ̀ ọmọ gúnlẹ̀ ọ̀tán ní òsìn rèé jíjẹ rèé èèwọ̀ rèé kẹyìn nẹ̀nẹ́kẹ́nẹ́ nǹkan bẹ́ẹ̀ àmọ́ wọn kọ̀ wọn ò ṣe. ó rí ohun tó béèrè ọ̀rọ̀ ńlá ni ìṣẹ̀lẹ̀ kàyà kan ló ṣẹlẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Àkànjí sọ wọn pé kí n ti wá rí ọ ti pẹ́ ṣùgbọ́n ẹ̀rù bàbá rẹ ń bà mí bàbá rẹ lé pọ̀. bàbá mi omi ó tọ́ ń bàbá mi lé o ṣùgbọ́n bíi tiẹ̀ kọ́ o ọmọ kú bàbá mi nífẹ̀ẹ́ rẹ. tó mo ti fẹ́ ra kù fún ọ o. o ti lóyún. bẹ́ẹ̀ ni ní nǹkan bíi òṣùpá méjì sẹ́yìn n rí nǹkan oṣù mi mọ́ kódà n ò ṣètò oṣù yìí èyí ò túmọ̀ sí pé mo fẹ́ ra kù fún ọ. ṣé wípé tí ọkọ àtàdá bá roko tí ò sọnù sóko ó dájú pé wọ́n padà wálé èmi náà wá di bàbá ọmọ láìpẹ́ yín wàá sọ fún bàbá mi ó sì dá mi lójú pé inú wọn ó dùn sí i. bàbá rẹ Àkànjí ṣé kò sì ní sí wàhálà. wàhálà bò wọ́n ti ń retí pé kèmí náà níyàwó tipẹ́ tí wọ́n bá gbọ́ yìí inú wọn ó dùn sí i. ìyá yìí náà dà ọdún iwájú mi báyìí. ọmọlẹ́wà irú ọ̀rọ̀ wo ló tiẹ̀ bá àfẹ́ sọ tó lè sọ lábà tó wá sínú gbógìrè ìlú mú mi wá. ó bínú pé mo mú ọ wá nu gbó àti pọ́rọ̀ tí mo fẹ́ sọ fún ọ nǹkan àṣírí ni. ọ̀rọ̀ àṣírí. so ọmọ lójú ayé mi ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó wúwo lẹ́nu mi pọ̀ tí n lè sọ. ọmọlẹ́wà mi ìwọ tẹnu òre ògbárógbó tẹnu gbòkèlè sọ ohun tí wàá bẹ̀rẹ̀ nu ẹ̀jẹ̀ ń bọ̀. ní nǹkan bí òṣùpá méjì sẹ́yìn wọn kàn ṣàdúgbò pé orísun àlejò mi gbẹ. orísun àlejò orísun àlejò gbọ́n tó ṣe òye mi ó tún wá gbẹ yóò yé mi. ó sì mọ̀ ṣe bí ẹni tí ọmọ nǹkan kan sọ̀rọ̀ àmọ́ pé mo ti fẹ́ ra kùnú ni. fún ta ni. ta ni ó tún wá ṣe ìwọ náà ni. èmi ni mo ní. èmi ló lóyún fún èmi ọmọ alólódù bí yèrè inú mi sì dùn téèyàn bá gẹ̀ẹ́sì ń kọ́ mi tààràtà ni kò ní kọsẹ̀. ṣé lóòótọ́. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ọmọ lolú. sọ̀rọ̀ tó wá fẹ́ bá mi sọ náà nì tó lè sọ ní àbá tó wá jẹ́ pé bí ló ń mú wa. ẹ̀rù ni ń bà mí. ọ̀dà inú mi dùn èmi nígbẹ̀yìn gbẹ̀yìn èmi ní tiẹ̀ yá lọ àbá yá lọ. ayé obìnrin. Ọláyíwọlá bí mo ṣe ń fetí ara mi gbọ́nu. ibi wo wá sọ pé ìwọ ló lóyún fún. èmi ló lóyún fún mo sì gbà pé mi ló lóyún fún títí tó fi dòní. kí wàá ní ìgbésẹ̀ tá a gbé báyìí. èmi ò gbèsè kankan. a sọ fún bàbá ni o. bàbá mi. ọmọ kú bàbá mi inú wọn le. ọmọ àlè wo ló nínú bàbá àwọn olóyún inú ìyálàyè wo ló le.
wọ́n pòbí lọ́ẹ̀ inú mi ìbámọ̀ lè máa rí yẹ fẹ́ nílẹ̀ yìí nílùú tó jẹ́ pé bàbá mi àti bàbá wọn lọ́jọ́ tẹ́lẹ̀ ìdó ẹnìkan fọwọ́ lágbá lójú èmi ò ní gbà bàbá rẹ̀ lówó ìwọ náà fi yé bàbá tiẹ̀ pé bàbá tiẹ̀ náà lóògùn ó ti dáa ńgbà tí ológì ní ọba fi pa dídí àgùntàn gbogbo ilé ni ó jì ń bọ̀. bàbá ti jẹ́ ó mọ̀ ọ́ fún mi. wo wá èso lẹ́dẹ̀ wọn olórí burúkú wọn èso lẹ́dẹ̀ wọn wọ́n gbóbe ló ẹ nínú ìlú àbólórí burúkú wọ́n dàbọ̀ yọ èso lẹ́dẹ̀ wọn olùdókòwò nílẹ̀ yìí. ara apá bàtà apájẹ wọn jẹ owó etí ẹ̀ dànù. ló ń bẹ̀. ọ̀ya pèjà lé pé. ta ló béèrè. Ọmọlolú ọ̀rẹ́ mi mo fẹ́ rí. ọ̀dà àdó mọ̀ bọ́. ọ̀ya pè jáde. Ọmọlolú wọ́n béèrè ọ̀tá. ọ̀ya dáṣẹ̀ rí àfún. níjọ́ mi bí wọ́n bá ní bàbá rẹ lówó máa rántí pé bàbá ẹlòmíì lóògùn. bàbá Ọmọlolú ni o. ń bọ̀ bá dọ̀rùn lọ rè máa náwó bàbá ẹ lọ́hùn. Ọmọlolú mi irọ́ ni ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́ ọmọ ẹsẹ̀ ìkú lójú àtẹlẹsẹ̀. wo búrákútà ẹ tó wọn palẹ̀ òkè ìpẹ̀ ní oṣù ọmọ rẹ ti kú. mọ̀dé yìí ibò rẹ̀ lè pera yín kò yẹ kó o ṣe tó báyìí. ọ̀fẹ́ mi ni. ó ṣe ọ́ o sì dáṣẹ̀ rí àfún. ọ̀sẹ̀ ó sì dáṣẹ̀ rí àfún. mọ̀dé yìí kò yẹ kó o ṣe bẹ́ẹ̀ o ìjọ mi. ìkó ló kù sí odò ní ojú ẹ lókè. Akẹ́jì ìwọ. ẹ̀yin àgbà ṣe pẹ̀lẹ́ ìwà búburú gbà ni ọmọlẹ́wà wù nínú ìlú yìí àwọn ọ̀tọ̀kùlú 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sì ti kú lórí ọ̀rọ̀ yìí gbogbo àwọn obìnrin ìlú yìí sì ti panu pọ̀ pé kí ọmọlẹ́wà kúrò nínú ìlú yìí fún wa. yóò wulẹ̀ fìlú ilẹ̀ fún wa náà ni tó bá wá ṣe bí eré tó bírú ọmọ bẹ́ẹ̀ sáàrin ìlú tó wá dàgbà tán tó mú ban làṣà tí ń yín wa lọ́rùn kọ̀ọ̀kan ebo ni kápá àfojú sí ẹ wò mí kò ní láǹfààní àti bánigbénú ìlú torí pé baálé ilé kí baálé ilé tẹ́ ẹ bá rí tọmọ bíbí inú rẹ̀ obìnrin tí ẹ bá ń fojoojúmọ́ rí nǹkan oṣù rẹ̀ kọ̀ọ̀kan fúra ní ìdílé tiẹ̀ ní panu lójú ayé rẹ̀ ń kọ̀ọ̀kan èjèèjì àní gbà ní o tó bá jù lébè ẹja wá bá ṣe kú lẹ́kọ̀ọ́. mo kí ẹ̀yin àgbà ṣe pẹ̀lẹ́ ẹ mọ̀ kú òun o ìlú yìí ò ní bàjẹ́. àṣẹ o. bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ bá yé mi tẹ́ ẹ ń sọ fún mi ni pé jọ́tà bá rí bi ni bí wọlé. ni bí wọlé. tó
látòní lọ lórúkọ àwọn àgbààgbà mẹ́ta tá a tẹ̀lé ìdó ó dàṣẹ o omidan yòówù tàbí ọ̀dọ́mọbìnrin yòówù tó bá lóyún àìtọ́ òṣèlémọ̀nà ọ̀ngbọ́ o láti àsìkò yìí lọ tí ọ̀mẹ́ tó lóyún ọ̀hún fún kọ́mọ̀ bá wa gbẹ́lú ìlú ìmọ̀ o kò gbọ́dọ̀ bá wa gbẹ́nu ìlú ìmọ̀ o òṣèlémọ̀nà ọgbọ́n o kọ́ fàṣẹ sí o ẹni yòówù tàbí aṣíwájú yòówù tó bá rí àṣẹ yìí kọjá lásìkò tiwa tàbí bàtà bá kú òun bẹ̀ tán àtòun àti ìdílé rẹ̀ níta ló jẹ ni kí wọ́n wá bá wa o. àṣẹ. àṣẹ àṣẹ. kí wàhálà ọba tìrantìran fún àbálẹ̀ èṣù. látìgbà náà ló sì ti di ègún àti èèwọ̀ táṣẹ ti gun nínú ìlú yìí pé ọmọkọ́mọ tó bá ṣe irú ẹ̀ wò lè kú ìlú yìí. bàbá àwọn aláṣẹ ìlú yìí ṣé wọn lè dábàá kán parú ègún náà rẹ ni. wọ́n ń dà á àbí wọ́n ti dábàá ní ẹ̀gbá ni wọ́n tó jẹ́ pé ńjọ́ náà lọ́hùn-ún nídìí òṣàlù ni wọ́n ti gégùn ni wọ́n ti fi ẹnu ẹ̀ gbóná pé èèyàn kéèyàn ìsálàṣẹ ìṣe ọ̀tọ̀kùlú ìsọmọ ìlú ìṣolówó sọlọ́rọ̀ lọ́ba mọ̀ pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ tí ọba sọ títàn dé fún mọ̀lẹ́bí ọ̀hún ni tirẹ́tirẹ́ wọ́n parun nìyẹn. ọgbọ́ ìwọ ni ọ fìwé ọmọ mọ́ àwọn ìyókù rẹ létí ẹ pera yín jọ ẹ má yẹn dì í ẹ bá yẹn dì í níyẹn kú yẹn tẹ kó jombo tọ́ ẹ lọ ní tefetefe kò jẹ́ bó ti jẹ́ o kí lọ́tàn kùn tí ó béèrè. bàbá kò sí mọ́. béèrè sí. eléyìí náà tó mú relé. sórí ẹni tá a kú tí ó sinmi àìfi òwò pamọ́ fún bọ́rọ̀ bá ti jẹ́ ẹni kò sọ fún mi rọ́lákẹ́ láti bí ijọ́ mẹ́ta mò ń wò ọ̀nà ilé ìjáfáfá rẹ ó kù díẹ̀ káàdì oorun rẹ nínú ilé yìí ó sì tún ń jù bó bá ṣe jẹ́ kí ló ṣẹlẹ̀ kó sọ fún mi. ìyá mi kò sí nǹkan kan. kò sí nǹkan kan. nǹkan oṣù rẹ ìjọ́ ló ti rí. òṣùpá tó lọ ni. tóṣù yìí ńkọ́. tóṣù yìí. kí ló ní ìyá mi. èmi ló ní. ṣé bẹ́ẹ̀ ni lọ́jọ́ bọ̀ mo ń retí rẹ̀. ò ń retí rẹ̀. rọ́lákẹ́ ò ń retí rẹ̀ ṣé orí kò síkú tí ó pàgbà tá à ní bá po lórí rẹ̀ ń bẹ́ o ṣó ń gbọ́ mi bó bá ti rí ni kó sọ fún mi wojú rẹ ojú rẹ ló funfun yìí. ìyá mi mo ti lóyún. mo ti lóyún. bẹ́ẹ̀ ni. orí mi ọmọ ṣé o ọlọ́jà mi ọmọ ṣé o orí mi ò ṣeun o tá a wá lo lóyún fún. Aládé. Aládé wo. alágbàro bàbá mi. Aládé alágbàro ó tiẹ̀ wà dáa báwọn ìní jẹ́ bàbá rẹ̀ ó gbọ́. ní sọ kankan. Ọlọ́run gbọ́ yìí sí ìgbò ọ̀rọ̀ tá a sì ní kí bàbá ọmọ gbọ́ èmi bá ń Rọ́lákẹ́ Àdùnní mo ti gbọ́ o sórí pé lórí bọ̀bọ̀ tí bọ́ mọ́ gbọ̀n wọ́n mọ́ ẹ̀. dúró orí tí ẹ wo lọ́sọ̀rẹ́ tó ní orí rẹ̀ sọ̀rẹ́ nígbà ọmọ lòún lóyún yóò wà á tún lóyún kò rí ìyàn gidi lóyún fún. àṣebálẹ̀dé ṣe ń bá mi roko ní oko ní tún roko lé. Aládé Aládé wà á hàn yín. èmi ni yóò dáa fún ọ. ó sì wí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀
dúró ná ṣé wọ́n mọ̀ pé kò sí bí ẹranko ṣe lè gbọ́n tó inú sàásùn ìyàwó ọlọ́dẹ ní parí ilé ayé rẹ̀ sí ni ààyè gbẹ̀kùlù rẹ̀ ọwọ́ anípan láyà bí ìrà olówó rẹ̀ jẹ́ tán wá kú kí ó sì mú lè rí rẹ̀ ṣe olódòjú tì mí ó sì wo sunsunsun ọ̀dọ́mọ mi dùbúlẹ̀ ó sì fún lóyún àbí bẹ́ẹ̀ kọ́. bàbá kò rí bẹ́ẹ̀. bó ló a ṣe rí. ẹ dákun ẹ ṣàánú mi ẹ̀yin àgbà náà lẹ sọ wípé ká bó lówó tán lèèyàn fi ń lò lọ ká bá tọkùlú èèyàn rìn láwùjọ lèèyàn náà fi ń níyì iyún ni mo wo. lójú ọ máa roko nú oko kó o tún máa roko etílé. sẹ́rẹ́ mi tẹ́ mú iná dídà lọ́dà lọ́mọdẹ̀gbẹ́ ọmọ ilé ọlọ́nà lèmi náà. ìgbà orí mi ò pé sọ̀rọ̀ pé bórí mi bá gbọ́ yẹ kí n lajú kí n rí pé ọmọ ilé ọlọ́nà ni ọ́. bàbá ẹnu mi ò gbà ǹjẹ́ sọ bẹ́ẹ̀ sáà fún mi. kò ní dáa fún ọ fún tọ̀sán. ìtọ́ wá ṣẹ̀ṣẹ̀ múnú bí mi gan. kí ni mo ṣe kí ni mo ṣe kí ni mo rà kí ni mo rà tí irú èyí fi tọ́ sí mi. kábíyèsí o ẹ̀yin ìlú mòye ẹ dákun nbà ní ká ẹ jẹ́ aṣíjú àánú wo Rọ́lákẹ́ nígbà tí èṣe pé ọ̀lọ́kọ. ìyálóde irú ọ̀rọ̀ wo ló ń sọ bóde lẹ́nu iná ọ̀sẹ̀ wọnú ìlú yìí ni èyí o mòfin ìlú yìí ni ọgbàgbé àṣà àti ìṣe ìlú yìí ni èyí bí ẹnikẹ́ni tó bá ti lọ lóyún àbádé oyún ẹ̀sìn oyún òfò bí eléyìí àá sìn kó nù ìlú ni sọ fẹ́ kí gbóná dàjú á ní èyí. Rọ́lákẹ́ àwọn èèyàn ọkọ rẹ gangan èwo lọmọ nù wọn. ìmẹ́ni kankan. sọ́sẹ́ ẹ̀ gbáyé. àmọ́ mo mọ ọ̀rẹ́ rẹ̀ Àkànmú tó jọ ń ṣe àgbàro. àdàdo wọ́n ń gbá gbogbo ọmọ ó dọ̀ràn mọ́ lọ́tàn ní ìsìn gbóládé tẹ̀ gbé. ẹ ní sùúrù ọ̀tún ṣé àwọn òbí Rọ́lákẹ́ wọ́n pilẹ̀ ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni. èmi ọmọ o. kábíyèsí o kábíyèsí o ṣé ẹ rẹ́ni tó ní jíjẹ lórí àti èèyàn tó ní rírùn lórí àwọn méjèèjì ò máa parọ́ ohun tí wọ́n ń sọ ni wọn ò farabalẹ̀ jẹ́ ó yéra wọn ọ̀rọ̀ dáadáa ni Ìyálóde sọ kódà ọ̀rọ̀ onílàákàyè ni ọ̀rọ̀ tí abiyamọ lè sọ jáde lẹ́nu ni tá a bá fojú inú wò abiyamọ dáadáa ni lórí wípé ká ṣíjú àánú wò Rọ́lákẹ́ ṣùgbọ́n má ṣe ilé ayé ní gbé wọn kàṣà ìṣe òde ọ̀run nírú wọn ń gbé béèyàn bá ti lórí láyà tó kẹsẹ̀ bá gìyàn èèrùn ó di dandan kó rìn òhò délé Rọ́lákẹ́ ti kánjú ó ti jèso òyeyè láìpọ́n ó di dandan kéèyàn kàn òfin àti àṣà wà nù ìlú yìí tá a sì gbọ́dọ̀ tẹ̀lé nítorí àwọn alálẹ̀ yàtọ̀ sí tàwọn alálẹ̀ wẹ̀wẹ̀ bá a bá ṣíjú àánú wo Rọ́lákẹ́ tá a ní ohun tó ṣe kó máa ṣe lọ torí òní kọ́ torí ọ̀la ni àìmọye àwọn ọmọ obìnrin ni wọ́n máa kánjú tulú ọ̀rán bẹ́ẹ̀ tí wọn ò sì ní mọ̀ wípé ìgbà rẹ̀ ò tó sì lọ́bẹ̀ ẹ̀jẹ̀ á mú un lọ́wọ́ kó yé gbogbo wa o Rọ́lákẹ́ ti tàpá sófin ilẹ̀ yìí èyí tó mọ̀ fúnra ara rẹ̀ kò sí ẹ̀bẹ̀ kankan tó lè ní kó má jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. a ti fún ọ láǹfààní kó o máa lọ ilé kó o máa bọ̀ láti fi jọ́ mélòó lálẹ́ òní ló ní lọ lé mọ́. ẹ ti Rọ́lákẹ́ mọ́nú túbú. kábíyèsí kí ẹ sì ṣètò bẹ́ẹ̀ ṣe fi ayọ̀ gọ̀yọ́ kúrò náà.
ẹ ṣe tutù kírú rẹ̀ ó tún má rìn padà wá nù lù. ẹ ṣàánú mi bàbá wa rẹ̀ nìkan kan tó fẹ́ dí àwọn ọba lọ́wọ́. ẹ̀yin ìlú ẹ dákun ẹ ṣàánú mi ẹ bá ti ẹ̀rọ tàwọn tó bí mi lọ́mọ ẹ̀rọ ipò tí mo wà ẹ dákun. irú àṣà wo lèyí irú òfin yìí tún dára. Àbíkẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi látijọ́ yìí ìfẹ́ òtítọ́ mo ní sí ọ àti pé kí ló burú kó o jóbìn lọ́ọ̀dẹ̀ mi kó o bí gbogbo ọmọ inú rẹ fún mi kémi Àjàdí kí n jẹ́ bàbá ọmọ rẹ. Àjàdí ẹlẹ́nu dúndùn bíi oyin ṣé kìí ṣe ìfẹ́ ẹ̀tàn tákùkù adìẹ fi má gbébú adìẹ gùn tí ó mú gùn tán tààrà ó tù tí àsapá gẹ́ngẹ́ pé sóríṣẹ́ lápá àwọn ṣé nǹkan ló ń bá a bọ̀ yìí. rárá o láéláé jẹ́ kí n sọ kínní kan fún ọ sórí bó ṣe ń wò mí tí wọn bá nífẹ̀ẹ́ rẹ ni wọn ò ní máa sáré tẹ̀lé ọ káàkiri ìwọ náà wọnú àbáwá ẹ̀ obìnrin pọ̀ ń bẹ́ẹ̀ ìfẹ́ ni mo ní sí ọ àti pé ó wù mí kó jóbìn lọ́ọ̀dẹ̀ mi ó wù mí. ọ̀dà àti gbọ́ yín àápẹ̀ ìwí bẹ́ẹ̀ àmọ́ ṣe bẹ́ẹ̀ yín ọkùnrin ni tó ṣe pé tẹ bá ti rí ní tẹ̀wọ̀n atán nìsín òkè báyìí lẹ́ẹ̀ gbòjú sí bí ìgọ̀gọ̀ tí wọ́n fi ń ká kòkò. sórí bàbá mi pẹ̀lú ipò àtààyè tó wà ní ìlú yìí ó lówó ó lóko kòkó oko òbí sì tún ń bẹ odò ẹja náà sì ń bẹ pẹ̀lú tọ́ ọ bá lè yọ̀ǹda àfẹ́ rẹ fún mi gbogbo rẹ̀ pátápátá ni wọ́n fi ṣètọ́jú rẹ̀. Àbíkẹ́ àfira gbalé lọ. Àbíkẹ́. lẹ́lẹ́kọ̀ọ́ èèyàn lé nígbọ̀rọ̀ ọbẹ̀ mi àdìbò fún ara èèyàn ní kúwà torí ilẹ̀ ní tẹ̀ ilẹ̀ ní rìn òkú tó kú lóko ra wúta gbókù ẹ̀wà lélẹ̀ náà ní ọmọ tẹ tájọ́ àbàṣẹ́gun àfìdísọlẹ̀ àti wáyé igi ilẹ̀ ló yé àti iṣẹ́ odò ilẹ̀ lọ́mọ àrẹ̀mọ àti wáyé èrè ọ̀tẹ̀yìn yá àti bàbá tó bí ọlọ́mọ. ètò bá wá rẹ̀ ní kẹ́ni tá a bí nínú obìnrin ni àǹjànú ni tinú omi ni tinú odò ni tó bá lọ kùbí tí wọ́n gbẹ̀gbẹ̀ àbí tó bá ní ẹ̀dá ni kí wọ́n kú ẹ̀ ó ní ẹsẹ̀ gírì ọlẹ́sẹ̀ gírì ilẹ̀ nìrẹ́ yẹn ní ti ń tẹ̀ òní alágbẹ̀dẹ ń bọ̀ kó ọ̀la alágbẹ̀dẹ ń bọ̀ kó ògùn àgbẹ̀dẹ àgbà kìíní ẹ̀yìn tí ń bọ̀ ìwọ lọ́ọ̀rẹ́ yẹ àwọn ọ̀tá yẹ ọbẹ̀sì ló bẹ́ẹ̀ ní fi lálẹ́ òkú ọbẹ̀sì ló ń wẹ̀ ní lálẹ́ òrùlú rẹ̀ ìwọ òní kú kọ̀kẹ́ òkú ikú ìpẹ̀tà lójú náà ikú òjò ní pa ọ́ bẹ́ẹ̀ fò kí sómi ògì òní bọ̀ sòfò dànù ọkàn rẹ̀ balẹ̀ pé báyìí ló lóńgó jẹ́ ẹnìkè bọ́kùnrin ẹ̀yẹ lórí ìtẹ́ ẹ̀yìn kété báyìí ní bíṣẹ̀ ikú kò ní ọ́ pa. èsì bọ̀ ọ̀rọ̀ ibà ìkórìtà mẹ́ta ìsálú ọ̀run ọ̀sán gẹ́gẹ́ ọba mákin kùtùkùtù ọba ìgbò àrùn ní bá ń bẹ lọ́nà ẹ yàgò torí àrẹ̀mọ ni mo fi gbẹ́bọ̀ ìwá o ikú ìpẹ̀tà lójú ran ikú ọ̀gbọ́dọ̀ pa bẹ́ẹ̀ òfò kì í somi ògì kò gbọ́dọ̀ ṣòfò dànù. ẹ̀yin àgbẹ̀kọ̀ ẹ̀ wo ọyẹ bá gbẹ́bọ̀ ìlọ́ mi. gbogbo nǹkan pátá tẹ̀yìn àwòfẹ́ tẹ̀yìn àgbà sí ìfẹ́ tẹ̀yìn téèní ìlú tẹ̀sí láyé fẹ́ ni mo ti pèsè sí àyín ẹgbàá olùbẹ̀ kò ṣe bẹ́ẹ̀. torí alábàlàṣẹ àbàṣẹ sọ̀rọ̀ àbátẹ́kẹ́ bá ti dá lóṣù kégbà mọ́mẹ́kẹ́ bá mọ́ṣẹ́ lọ́wọ́ ní kò sẹ́ni tẹ́gbàlagbà wọ́n mọ́ṣẹ́ lọ́wọ́ ní kò sẹ́ni kọ́sẹ́ bẹ́ẹ̀ ní sẹ́ni àwùjọ kẹ́ ìfowópamọ́ lè jáde ọ̀rọ̀ mọ́.
ẹ̀yin ọ̀rẹ́ wa ọ̀rọ̀ kó mò ń gbé mi inú tí mo fẹ́ sọ. Sọ́ká gbọ́. ẹ là lọ̀rọ̀ tá a bá sọ kí iye mi. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní iyekun alábàáhùn kò ju mẹ́ta lọ. Yan níbo ìrere àti alábàáhùn fún rẹ̀. Ọ̀rọ̀ tí mo sì fẹ́ sọ yìí ìwọ ló kàn jù torí a kì í bá ní rìn ká má lè bára ẹni sọ̀rọ̀. Èmi bíi báwo. Torí láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí èmi àti Àṣàkẹ́ ló mọ àfẹ́sọ́nà wa ṣùgbọ́n kò sí èyí tí ó dára nínú àwọn àfẹ́sọ́nà tí ìwọ gbé. Tá a bá ní kí n tó wù ní ó yọjú tí n tó dá wa bọ́ síta tó bá dáa tí ò bá wù ní ńkọ́. Àti pàápàá tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọkùnrin ọ̀hún ẹlẹ́nu dídùn bíi tàtàkàrà ni wọ́n. Ẹ wo èmi ò lè jẹ́ kí ọkùnrin kó wá fi akọ òkúta fún èmi lẹ́yìn òróró. ọ̀rẹ́ wa kí ni kẹ̀tẹ̀kẹ́tẹ̀ rẹ̀ agùn ẹsẹ̀ ẹni tó ń wọlé ilẹ̀ ń ṣú ilẹ̀ ń mọ́ ọjọ́ orí rẹ̀ ń gòkè lọ bí èéfín ó wá sọ gbogbo ọkùnrin ọ̀dọ́ ìlú yìí ó wá sọ wọ́n dáhùn àmúṣeré níwájú rẹ̀ ọ̀rẹ́ wa wá nǹkan ṣe sí o ọjọ́ ń lọ. Àbíkẹ́ bá a bá ara aṣọ fún ni a máa gbó kódà bá a dáná á jẹ́ tàn ìmọ̀ràn táwa ni òun la fún ọ yìí o. Ẹ ṣeun ẹ kílé. Ká kílé. Ọ̀rẹ́ wọn. Come on. Ìyá mi. Gbogbo ohun táwọn ẹgbẹ́ rẹ̀ ń bọ́ sọ pátápátá ni mo gbọ́ látòkè délẹ̀. Nígbà wo gan-an ni wọ́n gan wá fẹ́ wá kan sí báyìí? Ẹ wo ìyá mi yìí tí rí kankan tó wù mí nú àwọn ọmọkùnrin ọ̀hún. Àbíkẹ́ mọ́mọ́ ìjọ́rọ̀ rí ọ́ dàbí lágbájá kan òkè ọ̀hún tó tásìkò àti lọ́kọ tí ọ̀rẹ́ nìkan kan pè mọ́. Mo ń sọ fún ọ ilé mi ọgbà àyàn o ìwọ náà mọ̀ o ti ń lélẹ̀ lọ díẹ̀díẹ̀ ojú rẹ sì ti ń gbó mo ń sọ fún ọ wá kàn ṣe o. Ẹ wo ìyá mi tó bá ti tásìkò tí mo fẹ́ lọ́kọ ń jẹ́ gbọ́. Ọ̀dà kò burú. Nígbà tí ń bá wa rẹ̀ ń tó wù mí. Ọwọ́ bọ̀ rẹ̀. Ẹjọ́. Orin ọwọ́ ti bà. Àbíkẹ́. Ọwọ́ bàbá. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ o. Dákun torí Ọlọ́run dákun. Dákun torí Ọlọ́run ẹjọ́. Dákun. Ẹjọ́ torí Ọlọ́run. Wá. Ìyá mi o. Ṣe rí ọwọ́ Ta ni ọ́? Ẹ̀yin ọmọ adarí òun. Ìwà àfipá gbàbálẹ̀ obìnrin ó ṣe á wọ̀ yín lẹ́wù tó yìí. Lónìí ni màá wá gbo dẹ́kun fún yín. Ẹ̀yin àsán oníyẹ̀yẹ̀ yìí. Kí ló ṣe? Èjì wọ́wọ́ ọmọlójú olúwẹ̀rí ọ̀rẹ́ mi àtàtà ìránṣẹ́ pàtàkì látọ̀dọ̀ olúwẹ̀rí màgbó òjò. Lákọ̀ọ́kọ́ mo dúpẹ́ fún àǹfààní tí mo ní láti jẹ́ ọ̀rẹ́ rẹ.
mo tún wá dúpẹ́ fún àkàìmọye oore tí mo ti rí gbà látọ̀dọ̀ rẹ̀. wò ó elédùà tó dá mi tó dá Olúwẹ̀rí Màgbòjò ó mà lọ́pẹ́ yẹ fún àti wípé ta lèmi ná bí kì í bá ṣe àǹfààní tí mo rí gbà láti jẹ́ ọmọ lójú Olúwẹ̀rí. ọ̀rẹ́ mi ọ̀rọ̀ kan ni mo mọ̀ fẹ́ fi tó ẹ létí torí àwọn ọmọkùnrin ò jẹ́ ìgbádùn kódà ìkan nínú wọn tún dẹnu ìfẹ́ kan mí lánàá. àlámọ́ àbò oníkòkò. ó tún ti yá a mọ̀. ìfowó ní bẹ nínú òròmọdìẹ táwọn òdì òkè tèmi ò mọ̀ wá Àbíkẹ́ mo mọ̀ dáadáa. ọ̀pọ̀ ìgbà ni mo ti mọ̀ sọ fún ọ pé ọ̀rọ̀ àwọn ọkùnrin ìwòye kò tó pọ́n wọn á bá ń tó dáa jẹ́ pẹ̀lú ejò olóró ara wọn ohun tí ọmọkùnrin mi ò lè ṣe fógún ọdún láàrin ìṣẹ́jú péréte báyìí wọ́n á sì fẹnu ṣe é wọ́n á gba ẹran ńláńlá jọ bí ìgbà tí òṣòro bá ṣe àkójọpọ̀ òjò ẹ̀tàn ìwà búburú onírúurú olómọ̀ wà lọ́wọ́ àwọn ọkùnrin òde òní tí mo máa ń sọ̀rọ̀ fún ọ nípa wọn yìí. ọ̀rẹ́ mi wọn kúkú fẹ́ dá àṣẹ rẹ kọjá náà ni mo ṣe wá sọ fún ọ. Àbíkẹ́ o ò tiẹ̀ lè ṣe nítorí pé kí ni òbèlè báyìí ní ìsàtọ́kùn ọkọ̀ ojú omi lórí omi ọwọ́ ní ìsàtọ́kùn òkèlè sọ́fun wò ó tó bá tásìkò fún Àbíkẹ́ láti yẹn tó máa fẹ́ ń sọ fún ọ. bẹ́ẹ̀ tí ẹ rí èjìwọ̀wọ̀ ọ̀rẹ́ mi o ṣeun mo dúpẹ́. ìyá wa ọ̀rọ̀ kan lábọ̀ wá rí yín fún. ọ̀rọ̀ wo lẹ wá rí wa fún. ọ̀rọ̀ Àbíkẹ́ ọ̀rẹ́ wa ni. Àbíkẹ́ ṣé ẹ̀yin àtàbíkẹ́ tó ti ń jà ní àbí bó o ló tún ṣe dà báwọn. rárá o àjà o kódà kò sí ìkùnsínú kankan o àmọ́. ewu lẹ wá ń wọgbó tẹ̀ ń jáde tẹ̀ ń wọgbó tẹ̀ ń jáde kí lẹ ṣàkíyèsí lórí ẹ̀ aláìbanilẹ́rù ká má lè rọ̀ kí lẹ rí. ẹ ṣeun bàbá lẹ́nujọ́ mẹ́ta yìí la ṣàkíyèsí pé Àbíkẹ́ máa ń dá sọ̀rọ̀ torí lọ́jọ́ kan. ṣé o mọ̀ pé àwọn orin yìí tẹ̀ mọ́ pọ̀ mo fẹ́ràn rẹ̀ gan-an ni mo máa ń fẹ́ gbọ́n gbogbo ìgbà. èwo ń bẹ̀ o ṣé nǹkan máa ń kọ pé ìbà rẹ̀ yèyé odò àwájúbà Yemọja ìbà rẹ̀ yèyé odò oníṣù lónìí yan alágbàdo ló lẹ́kọ́ gbogbo mi tìrẹ ní Olúwẹ̀rí Màgbòjò ìbà rẹ̀ yèyé odò. ọ̀rẹ́ mi ṣe wo ó ní gan-an ni. ẹ̀dùn náà tá a lẹ́yìn rí gan-an tí ń bá sọ̀rọ̀ pọ̀. eyín gan-an ló ṣe wá ní kàyéfì. ẹ̀rẹ́ nìkan kan. ẹ wo ẹ jèrè ojú ò ní tì yín Ọlọ́run ní fi ẹ̀yin náà pa àwọn òbí yín lẹ́kún ẹ máa rí lẹ́ǹtì yín. ká máa lọ. ẹ máa lọ ẹ ṣe àdúpẹ́. wọ́n ní Àbíkẹ́ ọmọ rẹ tó ń dá sọ̀rọ̀. mo bọ̀ ẹ ó dáa báwọn ó tiẹ̀ dáa báwọn ó dáa báwọn gẹ́lẹ́. dúró ná kí ló dé ná ṣé bó ṣe yẹ kó sọ̀rọ̀ ló ṣe ń sọ̀rọ̀ yìí ni. báwo ni mo ṣe sọ̀rọ̀ báwo ló ṣe yẹ kí n sọ̀rọ̀. àjọ lọmọ ni àjọ gbẹrù bẹ̀ ni ó ní kọ́ ọmọdé ká wà nǹkan tá a ṣe sí i ọwọ́ à ń sọ wípé wọn lọmọ rẹ̀ ń dá sọ̀rọ̀. ọmọ tó bá dáa ní ti bàbá yẹn òòrè tó bá ti ya tó lòun ọ̀yà ti ya ní o kò sí dọ́kàn mi o. n ò mọ̀ mo ti gbàgbé pọ́ ọmọ mẹ́ẹ̀ẹ́dógún ló bí òótọ́ ni ó ń yẹ̀yẹ́ fọ́n káyọ̀ kẹta àjọ bínú àjọ wò. má dákẹ́ mo ní ẹnujọ́ mẹ́ta ìwọ àti àwọn òwòlẹ́jọ́ máa ń sọ̀rọ̀. èmi àtàwọn kankan ò jọ sọ̀rọ̀ ju Àṣàkẹ́ àti Dérayọ̀ tí wọ́n jáwọn ọ̀rẹ́ mi lọ. Àṣàkẹ́ àti Dérayọ̀ lẹ́jọ́ ń sọ̀rọ̀ ní àwọn Àṣàkẹ́ àti Dérayọ̀ tí wọ́n sọ fún mi pé àwọn yọ kẹ́lẹ́ àwọn tẹ̀lé ọdẹ odò ó sì dé odò ìwọ nìkan sì ń dá sọ̀rọ̀ láìsí ẹnìkankan pẹ̀lú ẹ̀. Àṣàkẹ́ àti Dérayọ̀ èmi dá sọ lódò èmi ò dá sọ lódò. ó dá sọ lódò ọ̀dà tó o bá dá sọ lódò ìwọ àti Àṣàkẹ́ àti Dérayọ̀ lẹ́jọ́ roko lẹ́jọ́ rodò
lẹ́nu ọjọ́ mẹ́ta kí ló dé tí rìn ọ̀pá yín pọ̀ mọ́. ẹ wo bàbá mi ìrìn Dérayọ̀ àtàsàkẹ́ ìrìn wọn ò mọ́ nígbèmí sì ti rí bá ń pé ìrìn ẹsẹ̀ wọn kò fẹ́ papọ̀ mọ́ tèmi lèmi fi ń pẹ́ wọn lẹ̀ o. ìrìn ẹsẹ̀ Àṣàkẹ́ àti Dérayọ̀ ò mọ́. ẹ wo ìrìn ẹsẹ̀ wọn ò mọ́ ṣé ẹ sì mọ̀ pé gbogbo ìwàlẹ̀ máa ń tẹ̀ mọ́ mi létí pé kí n rántí ọmọ ẹni tí mò ń ṣe ni èmi fi lọ tèmi lọ́tọ̀ o. kò burú ó ṣoríire. àṣẹ. tòkú máa rẹ́ túwẹ̀ bí òjò ọmọ ẹyẹ mọ̀mí sáásá lágbádá ọmọbìnrin jogún ọ̀rẹ́ rẹ̀ ọba sí ẹ̀jẹ̀. mo gbà pé tí ọ̀tẹ̀ bá dé wọ́n lè ti torí epo ti mọ̀ pé wà àwọn ọ̀dà kí wọ́n wá parọ́ mọ́ lọ́dọ̀. tọ́ba wá jẹ́ pé n tó sọ yìí lóòótọ́ kọ̀ wáyé dákun má jẹ́ ó wáyé o ṣàánú mi o ìwọ náà ó fi ọwọ́ rẹ gbé ọmọ rẹ jó o ọlọ́run ò ní ṣe ọ́ ń wèrè o sì ní bímọ tí ó ya wèrè dákun ṣàánú mi sọmọ pé kò kú sí nǹkan tó fẹ́ tí mo fún ọ àbí kí ló bẹ̀rẹ̀ lọ́ọ̀mí rí tí mo fún ọ. kò sí tí mo bèrè bẹ́ẹ̀ fún mi. tí mo pè sínú màá lọ lọ́sùn àsùnjí o. alájogun ẹ padà èbùrú ẹ padà sẹ́yìn àgádágodo gbá adíá fún aláùsá tí fojoojúmọ́ ayé ṣe òun dídùn ohun tí ò fẹ́ṣù jẹ́ ẹbọ èṣù lọ́ràn ẹ̀bá jẹ́ àrúbọ fẹ́ṣù kọ́mọ́ ń lọ ẹbọ èṣù lọ́ràn. àrẹ̀mọ ǹlẹ́ olódùmarè ó mú ọ lára dá kábíyèsí olúwa mi ọba aláyé o bàbá kọ́ba ó gbó o ara rẹ̀ mọ́ ìyá ẹ fọkàn balẹ̀. òun ní ká fọkàn balẹ̀. bẹ́ẹ̀ ni olúwa mi ẹ fọkàn balẹ̀. ó ṣe ń bu ààrẹ mọ́ ń kalẹ̀ òṣùpá kẹjọ rèé tí ò ti lè gborí lẹ̀ àbí. yóò tó bẹ́ẹ̀ náà. òṣùpá kẹjọ rèé àwọ̀ bó sì ṣe ń wo àrẹ̀mọ́kálẹ̀ ojú kẹẹ̀pá ojú kẹrèé ni àgbẹ̀kẹ̀lé láyé àtọ̀run nù àwọn awo oríṣiríṣi ló ti wá bí láti gúúsù látàrí wá tí ẹ ti wá yẹ ọmọ ìwò orí pé wọ́n gbé àfọkànbalẹ̀ para rẹ̀ ó yà náà ni wọ́n ń sọ. àbíyèsí olúwa mi ọba aláyé ẹ ní fojú sunkún ọmọ ewé ní í ṣe bí bàbá ọmọ ní í sìn ṣe rí ohun tí àwọn onílẹ̀ fi hàn ní ifá aláriwo là á ṣe fún àrẹ̀mọ. ifá aláriwo. bẹ́ẹ̀ ni ètùtù ariwo là á ṣe fún àrẹ̀mọ. ṣé olórí ní ọkọ bẹ̀rẹ̀ ariwo ni àbẹ́mi gan-an ní mọ̀ pariwo ọ̀hún ká tètè bẹ̀rẹ̀ báyìí. olúwa mi bíi báwọn kọ́ o kò rí bẹ́ẹ̀ o ṣe rí iṣẹ́ tá a ṣe fún àrẹ̀mọ nǹkan ariwo láì ṣiṣẹ́ bí ó ti wá rí ni pé olúwa mi ẹ pàṣẹ fún aláàgọ ọba ẹ pè kí aláàgọ ọba ó láago yìlù ká pé kí gbogbo àwọn omidan kí wọ́n pé àwọn omidan tí wọn bá tí ì mọ ọkùnrin bàbá tí gbogbo wọn bá wá pé tán ẹ fi iṣẹ́ yòókù níbi ẹ bá déhùn ẹ fi yín lẹ fi mi.
yín o ká ṣe yín pẹ̀lẹ́ o. ọba wa àríwájòyè wọ́n ní bọ́ bá dọjọ́ márùn-ún lónìí gbogbo ọ̀sọ́rọ̀ ọmọdé tí ò tí ì mọ́kùnrin kí wọ́n pàdé àwọn láàfin. mo wíire àbí wíire. ìwọ ọ̀sán ní ohun rere làmú ti bí ọ̀sán bọ̀ ohun rere ẹ̀ka ọ̀sán ní ohun rere làmú ti bí ọ̀sán bọ̀ ohun rere babaláwo ọ̀run dífá ifá ń bẹ láàfin o ọ̀run o ayé o ilẹ̀ afẹ́fẹ́ o iná o omi o ẹ parapọ̀ ẹ wá jíṣẹ́ o lódùmarè. ẹ ǹlẹ́ o ẹ̀yin omidan. bàbá. gbogbo yín ní kọ̀ọ̀kan látàpá àyìn ẹ mọ̀ tọwọ́ bọnú kòkò yìí ẹ mú òkòtó òkun tí ń bẹ ń bẹ jáde fún mi ọ̀yá. mọ̀jọ́ òun tó máa wò gbẹ́gbẹ́. ọ̀sán ní ohun rere àwọn ìjọba lọ́dọ̀. ìwọ ọ̀sán ní ohun rere àwọn. bàbá ojú mọ́. Olódùmarè kábíyèsí ayé mọ̀ ti dantáyé lòun ó dà o. kí láyé lòun ó dà. ìran mẹ́yẹ nímú mi ṣaláṣọ lò ìrìn fúfú lẹ̀lẹ̀ ní ṣojú ọ̀run rọ̀bì pàkúté tá ni ó lè pẹ̀lírí o ó sì ṣe bẹ́ẹ̀ ó pòdù ọ̀yà ọ̀rọ̀ ìgbàgbọ́n ti gbèrò lódìfà fẹ́ni tí ó lọ ṣàjò tí ó bọ̀ lódìfà o fẹ́ni tí ó lọ ṣàjò tí ó ní dé. bàbá awo gbogbo ọmọ yìí ló ti da jáde apẹ̀rẹ̀. ẹ gbọ́ wọ́n ní kòròfo sáná ni yín. ìyẹn. àṣọ́bu ẹyin ni yín. etí ọ̀yẹ́ túwẹ̀ ti tu wò. bàbá ìmọ̀ kankan. ó lè mọ òròjú ẹ̀ wẹ́wẹ́ ọlọ́mọdé ọ̀tá ó tiẹ̀ ta fún yín ni ọ̀tá fún yín ó ṣe lára yín ẹ̀yin wọn wọ̀nyí. ẹ wò mí àbò abálọ̀rọ̀ tí awo olóyè ọ̀rọ̀ yìí mà dọ́wọ́ rẹ̀ ààrẹ ọmọ gbọ́dọ̀ kú nǹkan kan ọmọ gbọ́dọ̀ sọ ọmọ ọba. bàbá ń dán lóhùn. ọwọ́ yín lọ̀rọ̀ wá o. èmi. bẹ́ẹ̀ ni ọwọ́ gbogbo ẹ̀yin olóyè pátá ṣé ẹ rí dandan ni ká rójú dá kan nínú gbogbo àwọn omidan tí ń bẹ ń lù ú tá a bá ti wá rójú dá ìtàn á wà pòun àti ìyá àti bàbá rẹ̀ wọ́n wáyìn iṣẹ́ tí ìyá àti bàbá rẹ̀ ò sì ṣe ni pé wọ́n ó súre fún kó lè gbé pèsè o ká ṣètùtù kára ọmọ bó yá o kọ́rọ̀ ọmọ bàbá mi yọ o. a ti àṣe báyìí o bá a rí gún àṣẹ bọ̀ bá a rákàlà mọ́ gbọ́ àṣọrò bá a bá rí wọléwọ̀de a lè rọ́kọ̀ ìyàwó àfi bá a bá rómi dán. àwòrán àlọ́. Àṣàkẹ́ ọ̀rẹ́ mi. Àbíkẹ́. ṣé ẹ ṣàbínú pé ẹ rí mi lánàá. àbínú. ẹ wò èmi àti ìyá mi la lọ sábà bàbá Jídé. àbínú a ti mọ̀ pé yóò nídìí kan sí méjì láfi rí ọ ní kí lè bá wa mú bọ̀. àlàáfíà mo mú dákun kí wàá ní tàbájáde àwọn tí wọn lọ sáàfin lánàá. ọmọ sí ohun ọ̀rẹ́ mi èmi àti Dérayọ̀ a lọ sọ́dọ̀ Àjíkí Olóbì lánàá ó jó yíwa pé gbogbo tí wọ́n ń ṣe láàfin lánàá ìranù pátápátá gbáà ni. ìranù bíi bò nítorí mú kó didi ọba àlù kó ní wọn láago kí gbogbo ọmọdé òǹdó péjọ ìyún àlè jẹ́ ìranù bíi. ọ̀rọ̀ Àjíkẹ́ ó dàbí ẹni tí ṣàìsàn ni tí
tí wọ́n farapamọ́ fẹ́ni tí ó wò sàn ó mọ̀ pé gbogbo tí wọ́n ṣe láàfin pátápátá ló tu àti rẹ̀ ti tù sí wa lọ́wọ́. lọ́nà wo. wọ́n já mọ̀ pé gbogbo àwọn omidan tó yọjú lánàá wọ́n ti máa dùn ọkùnrin. tó túmọ̀ sí pé. wọ́n ti fìbálẹ̀ wọn ta fàlàdànù fáwọn ọkùnrin. orí ìyá mi ṣé pé àjíkẹ́ náà ò ní balẹ̀ la mọ́ kí ló wá mú wà tí Déráyọ̀ náà o tẹ́ ẹ̀ yọjú sọ̀hún. èmi àti Déráyọ̀ a ní adóde ọ ni pé kájọ lọ. èwo ń dídé tèmi. ìyá mi rán mi ń ṣẹ́ mo fẹ́ lọ dá wọn lóhùn. ìyá rẹ̀ ránṣẹ́. ìyá mi rán mi. ọ̀sẹ̀ ìrántí ni ọ̀dà kò burú. so àárẹ̀ rárá rẹ̀. ó dáa. Àṣàkẹ́ àti Déráyọ̀ wọn ò láàfin n tó bá mọ tí wọn ò yọjú èmi kò ní yọjú nù n á yọjú. ìwúlò wa lè sọ̀rọ̀ kò lè ẹ kò lè gbénu. oúnjẹ rẹ kọ́ ló wà nílé tọ̀dọ̀ yìí ṣé wọ́n kí mọ̀ bá wí. ẹ̀wọ̀n orí ọ̀pá mímu ti yó. dákun ọmọbìnrin yìí ṣàlàyé fún mi kí ló ń ṣe ọ́ gan-an tó fi sọ pé ò jẹun káti ẹ̀ ní tó ń ṣe ọ́ ò lè sọ fún mi tí mo jọkọ ẹ̀ kí ló burú nu kó sọ fún Àbíkẹ́ ọmọ rẹ ṣé nǹkan kan ṣe Àbíkẹ́ ni. nǹkan kan ò ṣe Àbíkẹ́. kí ló wá ṣẹlẹ̀. ọkàn mi ò balẹ̀ bí kábíyèsí ṣe ní ká wá yọjú sí òun láàfin lọ́la irú rẹ̀ ò ṣẹlẹ̀ rí ó sì mẹ́rù bà mí. mi ò jẹ́ lè jẹun inú mi ò dùn. ṣé kò jù bá wọn lọ. bẹ́ẹ̀ ni. ìyá mi padà wá gbowó padà wá gbọ́ ma ṣé n tí ò fi jẹun náà nù. ó ní owó tó bẹ̀rù. ìwọ ọmọbìnrin má kó mi sínú wàhálà ọ̀dà sí nínú ìlú yìí ṣé àwa nìkan ni ẹni tó rí pé ọba ránṣẹ́ sí pé kó yọjú sí òun rí láti gbàgbé tiwa náà lù yìí àbí àyájú sọ́ba àdìtẹ̀mọ́ba kí ló wá lè máa dẹ́rù bà ẹ́ nítorí pé ọba ní ká yọjú sóun. tí mò ń ro pọ̀ kọ́mọ tiẹ̀ lọ. kọ́mọ jẹ́ pé kíni kọ́mọ jẹ́ pé kíni kọ́mọ jẹ́ pé kíni èmi ò fẹ́ o má fi wàhálà dà lórí irú ilé yìí o ọlọ́run ní fara ni ọ fúnra mi ń wọlé nù nísìn jẹ́ ń wá wò bóyá ń gbóúnjẹ síwájú ẹ̀kọ́ lónìí jẹ ojú mi ló sì máa jẹ́ kíákíá. ayé mojúbà ìbá pẹ́ bí ọwọ́ ìbá pẹlẹ̀bì àtẹsẹ̀ ìbá tẹ́lẹsẹ̀ tí òun rún tó idé pọ́npọ́n tán ìbọ̀nà ṣé wọ̀rọ̀ kọ wọ́fẹ̀ ìbá dá gbọ́ngbọ́n bàbá kókó ìbá iṣu àgòdògbò bàbá àwọn olóṣùn ìbá dá báyìí ìbá tẹ̀ báyìí ìbẹ̀dì méjì sí gbìnrín epo ọlọ́yọ̀ ńbẹ̀rẹ̀ abirù gbọ́rọ́gbọ́. eégún ayé o èsì bá ọ̀run o àti iye ọjọ́ àti wọ̀ oòrùn. ǹlẹ́ o Àbíkẹ́ orí rẹ ò ní burú o ẹlẹ́dàá rẹ ò ní gbàbọ̀dé o ibi ò ń lọ yìí ọ lọ rẹ ọ bọ̀ rẹ o ẹbọ tá a fẹ́ rú nítorí ọmọ ọba yìí ara ọmọ ọba ọ̀yá o àbúrò wà ní ṣèwọ náà o ẹ̀yin ò ń bí ọmọ ibi tíṣẹ́ dé yìí tìyín lọ́kàn o a ṣe. ẹ súre fún Àbíkẹ́ kó lọ rí kó bọ̀ rí. ó ti yá àbí. ẹ jọ ṣé ìyá rẹ àbí mi. ìwọ tó ní bíbèrè tó ń béèrè wọn ní àwa ò bí ọmọ nígbà tí ló bí ọmọ bóyá ẹ̀yin ni kẹ́ wá kọ́kọ́ dìde kẹ́ wúre o bóyá èmi sì ní kí n kọ́kọ́ dìde kí n wúre àti ìmọ̀ tá a fẹ́ gbọ́ lẹ́nu bàbá wo nù ẹ gbọ́. ẹ gbọ́ bàbá ta ni kọ́kọ́ wúre o. ìyá wa kì í ṣe ẹ̀yin torí ẹ̀yin kàn yẹ. èmi mo bímọ mi etí rí èmi lèmi bímọ mi o ẹlẹ́mi kí mo bímọ. ẹ ní bínú ni ra mẹ́yìn kọ́ ìyá ọmọ yìí. ẹ wò mí ẹ tún wò dáadáa èmi mo bímọ mi ọmọ mi ni èmi mo bí èmi mo bí. bàbá ọ̀rọ̀ ò tiẹ̀ mú yàn dání ìyá tẹ́ ẹ bá jáwọ́ tẹ ọmọ yìí lórí tí ì sí iṣẹ́ yín lẹ́bi ó ṣeé ṣe kó lọ kọ́mọ́ bọ̀ o.
ẹ sì sọ̀rọ̀ mọ́ olóyè òun nìyẹn ntọ́ bá fi lè mú kọjá pọ̀ nǹkan nìyẹn èmi náà ò ṣe bàbá ẹ̀ nù. bàbá rárá o bó ti rí ń jẹ̀bù bẹ́ẹ̀ kọ́ lórí ń jẹ̀ṣà ẹ̀yin ẹ dìde kẹ́ ẹ fi ọwọ́ tẹ̀ lórí kẹ́ ẹ sì wúre fún. ẹ wò mí bígi bá wọlé gi tó kí ẹ lákọ́kọ́ gbé o bàbá dìde ńlẹ̀ òwúre fọmọ ẹ kó gbé ẹbọ kẹbọ ó fẹ́ kẹbọ ọ dà kára ọmọ ọbọ yá bẹ́ẹ̀ bá wá délé yín ẹ máa fi pẹ̀lẹ́kùtù lọ yanjú yòókù dákun dìde ńlẹ̀ bá ní wúre fún. ẹ ṣàdúrà fún ẹ ṣàdúrà fún. lóje ń pẹ̀tù ìtòkù máa rọ́tí wẹ̀ bí òjò ọmọ ẹyẹ mú mi sáásá lágbádá ọmọbìnrin jowú ọ̀rẹ́ rẹ̀ ó bà sí ẹ̀jẹ̀ ọlọ́ọ̀rẹ́ ọbọ̀ rẹ o. àṣẹ àṣẹ. gbogbo ẹni tó bá ní kọ́ ọmọ bọ̀ ò ní dé bá wọn o. àṣẹ. ẹbọ tó ń lọ gbé yìí ẹbọ òfin ẹbọ dà ẹbọ òdòdó ọ̀run bọ́ bá wá gbé ẹbọ gbogbo ohun tí ń ṣe ọmọ ọba kò ní padà sórí ẹ o. àṣẹ o àṣẹ o àṣẹ o kò ní padà sínú ìdílé wa ìmọ̀ o. àṣẹ o. ó sì ti tó. àṣẹ o àṣẹ o. awúrégùnlé kọ̀lọ̀bọ̀ sẹ́nu awódàṣẹ́ kọ̀lọ̀bọ̀. àṣẹ mọ́nàmọ́ná níbẹ̀ lẹ́nu ọká àṣẹ gidigba níbẹ̀ lẹ́nu èrè kóṣẹ ń tìlà kọ́ṣẹ́. gbogbo tí wọ́n wí lónìí kọ́ ṣiṣẹ́ mọ́ ọ̀la gbogbo tí wọ́n wí lónìí kọ́ kàn ọ̀la. àṣẹ o. ó yá ẹ̀ǹdẹ̀ mọ̀ bọ̀. ṣe wá jẹ́ ìwọ nìwọ lọmọ ńgbà náà wọ́n ṣe lè ní ìwọ ló ní ọmọ ń bọ̀ jẹ́ pé mi pẹ̀lú rẹ̀ lájọ lọ gbé tó wá di wípé adé ọ̀dọ̀ bàbá wa ní ẹ ká wá súre fọmọ wa èmi wá dìde bàbá wa ní èmi kọ́ lèmi lọ́mọ ìwọ ló lọ́mọ. bó ṣe ń kọ lóminú bẹ́ẹ̀ ni ń kọ èmi náà lóminú ìwọ náà kúkú mọ̀ pé kì í ṣe pé ṣe ni mo dá gbé ọmọ tí mo wá gbọ́ ọmọ bọ́ ń lé èmi pẹ̀lú ẹ̀ lájọ lọ ibi tá a ti lọ́mọ gbé. alápàrútù ni ọ olè ni ọ ẹni tó rí o tí ọ̀sà sòbí àdá ìkà ni ọ. bẹ̀rù elédùà o kó o sì mọ̀ pé èmi náà ní ẹlẹ́dàá mi o ibi tí wọ́n bọ̀rọ̀ dé ó yẹ kó o mọ̀ wípé irọ́ ti ń wọ̀ ni o. ìwọ gan ló nírọ́ ìwọ gan ni baálé onírọ́. kí ló dé. òpùrọ́ ni atúrọ́tà ni ọ atúrọ́tà bí èlùbọ́. kí ni mo ṣe jó rán kí ni mo ṣe gangan tí mo jó rán. ẹ má bẹ̀rù èjì wọ́wọ́ lórúkọ mi ọmọ lójú olúwẹ̀rí ìránṣẹ́ pàtàkì nísàlẹ̀ omi mo rínú mo ríta mo mọ ohun tó ń ṣẹlẹ̀ lábẹ́ omi àti orí ilẹ̀. kí la lè ṣe fún yín. mo wá láti wá sọ̀rọ̀ pàtàkì kan fún yín. kí ni mo ṣe kí ni mo ṣe kí ni mo rà kí ni mo rà ọ́ tí irú eléyìí fi tọ́ sí mi. kí ni mo ṣe kí ni mo ṣe kí ni mo rà kí ni mo tà tí irú èyí fi tọ́ sí wa.
ṣáì lóyún ni mo lóyún ṣáì máa kọ́ ni mo máa kọ́ ó wá dolóko inú igbó aráyé ẹ̀ rà mí kalẹ̀ o. irú àṣà wo lèyí irú òfin yìí tún dára lórí àwa omidan abiyamọ ẹ rà wá kalẹ̀ o. bágbé sùn sí oko a máa retí iṣu ta bó bá ṣàgbàdo lágbẹ́gbẹ́ a máa retí òyọmọ omidan bá lọ lóyún pẹ́rẹ́ tí o mẹ́ni tó lóyún fún ìyẹn nínú ìlú wa ó bí fẹ̀rẹ̀ nínú igbó aráyé ẹ̀ rà wá kalẹ̀ o. Pagidari igida igi máa dá o pagidari igida. Ìbàrẹ̀ yèyé odò ìbàrẹ̀ yèyé odò àwájúbà Yemọja ìbàrẹ̀ yèyé odò ìbàrẹ̀ yèyé odò ìbàrẹ̀ yèyé odò àwájúbà Yemọja ìbàrẹ̀ yèyé odò oníṣu ló níyàn alágbàdo ló lẹ̀kọ́ gbogbo mi tìrẹ ní olúwẹ̀rí máa gbòjò ìbàrẹ̀ yèyé odò tútù tútù nílé olúwẹ̀rí ilé ọlọ́mọ kí rògùn ìgbóná olúwẹ̀rí máa gbòjò ìwé pẹ̀lẹ́ olúodò ọmọ olúwẹ̀rí kì í gbóná agbára yèyé odò nìyẹn olúwẹ̀rí máa gbòjò ìbàrẹ̀ olúodò. ẹ ṣé ayẹyìn o. àṣẹ. orí mi ẹlẹ́dàá mi elédùà bá mi fi ààbò bo ọmọ yìí o olúodò ẹ dákun ẹ bá mi fi ìṣọ́sọ́ ọmọ yìí o ẹ má jẹ́ kí nǹkan kan ṣe ọmọ mi ọmọ mi. eléyìí nígbàgbọ́ nínú wa èjì wọ́wọ́ ọmọ lójú olúwẹ̀rí mo fẹ́ kí o lọ gbé ọmọ yìí kó wà ní àkàtà rẹ tí sá máa fi rán lọ síbi tó yẹ. ilé wa ayọ̀ ń bẹ níbẹ̀ lábẹ́ omi ìdùnnú pọ̀ níbẹ̀ àwa lọ́láyọ̀ lábẹ́ omi Iyemọja ìbàrẹ̀ o nílé wa ayọ̀ ń bẹ níbẹ̀ lábẹ́ omi ìdùnnú pọ̀ níbẹ̀ àwa lọ́láyọ̀ lábẹ́ omi Iyemọja ìbàrẹ̀ o. omi jẹ́ ojú abiyamọ. omi jẹ́ ojú abiyamọ kò gbọ́dọ̀ kan kò gbọ́dọ̀ kan kò gbọ́dọ̀ kan o. abiyamọ. láti ìgbà náà la ti ń tọ́jú rẹ̀ lábẹ́ omi àmọ́ nígbà tó tásìkò
èjì wọ̀wọ̀ ọmọ lójú Olúwẹ̀rí. Ọmọ yìí kì í ṣe ara wa níbí nítorí pé ọmọ adarí hun ni. Mo fẹ́ kí o gbé lọ sí oko Àlàdé ọkọ Àṣàbí ká fi ọmọ ìta wọn lọ rẹ̀ nítorí wípé Àṣàbí ò yan orí ọmọ wáyé àti wípé ọmọ yìí ó ní ògo ńlá kan tí ó gbé wọnú ìdílé yẹn. Síbẹ̀ mo fẹ́ kí ọmọ yìí wà ní abẹ́ ààbò rẹ̀ kí o máa dáàbò bò nígbà gbogbo má fi dá àwọn òbí rẹ̀. Tó bá yá àwọn àṣírí kan ń bẹ tí màá fi hàn ẹ́. Bẹ́ẹ̀mi náà ṣe bá ń bẹ̀nu. Tálá gbọ́ wọn bí. Kò yé mi náà o. Olúwẹ̀rí wá sọ fún mi pé kí n máa sọ kí n sì máa dáàbò bò títí tí ó fi di ẹni ọkùnrin àti wípé Àbíkẹ́ ìkan náà yóò fa ògo pàtàkì wọnú ìdílé yín wá. Bábíkẹ́ bá wá dé ẹ fi iṣẹ́ mi jẹ́ fún ẹ ní èmi èjì wọ́wọ́ ọmọ lójú Olúwẹ̀rí ọ̀rẹ́ rẹ̀ tímọ́ obìnrin ẹ̀ délé. Àjèyí àjèyí. Sórí pé kìí ṣẹjọ́ gbogbo ìgbà tí ilé ìwáyé yìí tí ìmọ̀ àti ìmọ̀ra o ẹ mọ́ lọ ṣàgbàṣe mẹ́rin o kì í sì ṣe pé mo ṣe tẹ̀wé tọkàntọkàn foríjì mi o àkọọ́lẹ̀ lélẹ́yìí o àkọọ́lẹ̀ ìdásí ti gbẹ. Elédùwà kí mo ṣe fún ọ Elédùwà. tó o ṣe kankan. Ọkọ mi. àárọ̀ yìí pẹ̀lú ṣé kò sí kankan tó ṣe ọ́. nǹkan kan ò sí ọ́ rárá bó ṣe wà yìí. nǹkan kò mú mi. Ǹlẹ́ èèyàn béèrè rẹ̀ ẹnìkan béèrè rẹ̀ ńgbà tó sì ń lé ó ní ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ lòun ó ní òun èjì wọ́wọ́ ọmọ lójú Olúwẹ̀rí. Èjì wọ́wọ́. bẹ́ẹ̀ ni ọlọ́rẹ̀ tímọ́tímọ́ lòun àti ẹ̀. ẹ sì fojú rí èjì wọ́wọ́. àfojúrí ó wá bá wa lọ́ọ̀dẹ̀ ni. èmi àti ìyá rẹ̀ ó máa parọ́ fún ọ ni. ó wá béèrè mi. wá lọ. o sì ń wọ ọ̀ràn kọ́ máa ṣé kọ́ máa lọ ọ́ mi báyìí. ṣé ìfẹ́ yín mú dúró ni ẹ̀sìn ni mò ń wò ó rà.
náà fẹ́ tẹ̀lé ni. olóyè o ẹ kú dédé. ẹ mọ̀ wo lẹ o. ọba ń kí yín ọba ń kí yín ìdílé yóò ní bàjẹ́ o ẹ̀lẹ́ ẹ̀kú ọmọ ṣe. amọ̀rí yìí. kábíyèsí aláṣẹ aláyélúwà abẹ́kù ti ìlú abẹ́kù wọ́n ní àwọn fẹ́ fojú kàn yín àti ẹ̀yin àti ọmọ yín àbíkẹ́ láàfin báyìí. ṣé kò sì sí wàhálà kankan. kò sí nǹkan kan kò séwu. àti ìwà mọ̀ bọ́yá ọ̀dọ̀ wọn bẹ̀ náà ló tún padà sí ni bó ṣe ń wọlé ní ìsìn náà ló tún jáde. yóò ṣẹ̀ṣẹ̀ jáde ni. kábíyèsí sáà ní àwọn fẹ́ fojú kàn yín àtẹ̀yìn àtọmọ yín. ẹ jọ̀ọ́ olóyè ẹ má bínú o ẹ dákun ẹ ṣe àforíjì fún wa o ṣé àwa lè ṣe ní àìbó ń ṣe rìn bẹ́yìn bá ti pẹ̀yìn dání ìsìn káwọ́ wá ibi tó bá lọ ká sì wà báyìí láàfin. kò ní láì fi ire náà ni wọ́n fẹ́ rí yín fún. ojú òní ti. ẹ mọ wàá jáfira. àwa náà ní pẹ́ kàn yín la. ẹjọ́ sì kíákíá báyìí. ẹ ǹlẹ́ o. ẹ bá kí bàbá o. ẹ má pẹ́ o. ẹ ṣeun ẹ ṣeun. ẹ ṣé o. jẹ́mi ọ̀tọ̀ pàṣẹ jẹ́ ń tọ́ pàṣẹ agbólamà ti ń lọ. Ìjílọ́wọ́ ọmọ lójú Olúwẹ̀rí ọ̀rẹ́ mi àtàtà kí ni mo ṣe fún ọ? Àwọn òbí mi ní o wá sílé wa ìwọ tó jẹ́ pé ẹni àìrí ni ọ́ àfi èmi nìkan ni mo máa ń rí ọ. Àwọn òbí mi ní àwọn fi ojú àwọn méjèèjì rí ọ kí lẹ̀ṣẹ̀ mi? Àbíkẹ́ ọ̀rẹ́ mi ó ṣẹ̀ mí ó kàn jẹ́ pé mo ti parí iṣẹ́ tó Olúwẹ̀rí gbé fún mi ni àti ìbéèrè ìyá rẹ nígbà tó gbé wá sí ti odò níbí. Àbíkẹ́ àǹfààní tí wàá wà fún ọ láti lọ fẹ́ ọkùnrin tó bá wù ọ́ báyìí o láìpẹ́ ìsìwárì ọmọkùnrin kan bọ̀ wá béèrè fún ìfẹ́ rẹ òun gan-an lọ́kọ tó yàn látòdì ọ̀run wá. Àbíkẹ́ ó dìgbà. Èjìwọ̀wọ́ ọmọ lójú Olúwẹ̀rí ṣé pé àti wàá dé ni? Rárá o nígbàkúgbà tó bá ti fẹ́ rí mi ìwọ ṣáà ti wá sí ojú kànnà mi kó o pè mí n ó sì dá ọ lóhùn. Àbíkẹ́ ilé kọ́ rí o. tá a bá pàdé lọ́nà tí ń sọ̀jìká bóò ní lérí kúrò lọ́rọ̀ rẹ̀ ìdí tá a fi ń ṣàjọyọ̀ lónìí nù oore tí ọlọ́run ṣe fún kábíyèsí àti gbogbo inú ìlú yìí la fẹ́ fi hàn lù ú àwọn ọmọ jẹ́ ìdá.
ẹsẹ̀ wẹ̀yìn ìlú o ohun ayọ̀ báyìí náà la máa ṣe ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní jẹ́ ọjọ́ ìdùnnú ni ọjọ́ jíjẹ mímu ọjọ́ níná lílò báyìí ṣáájú gbogbo nǹkan ẹ fọkàn balẹ̀ jíjẹ mímu àfẹ́ kó di wọ̀lọ̀wọ̀lọ̀ oúnjẹ wà lágbàlá tẹ́ẹ̀jẹ àti mímu ṣùgbọ́n ká tó ṣèyùn kábíyèsí ó sọ gbólóhùn méjì inú ìdí tó mú a jókòó síbí lónìí ó ní kókó náà ẹ gbọ́ lẹ́nu kábíyèsí. wọ́n ní inú ẹni èédùn ká pamọ́ra elédùwà ò ní jẹ́ fojú sunkún ọmọ. wọ́n ní láǹfẹ́ ń bábá epo àkàrà ń bábá yọ̀ ẹni a bá ń fẹ́ ìyá ẹ̀ lọ́mọ rẹ̀ wu ni. ní gbogbo onú yìí látòkè délẹ̀ kò sẹ́ni tí ó mọ̀ pé ọ̀kan ṣoṣo poro ni elédùwà fi ta kábíyèsí lọ́rẹ. ọmọ òun tí a wà lórí àkéte àìsàn ní ìsìn ó ti di òṣùpá 9. àmọ́ nígbà elédùwà sọ wípé àní lójú ẹkún àní lẹ́ẹ̀kẹ́ òsè ọmọ náà dìde ó di pírí lógójì. ìdí tí mo fi wò wípé ó yẹ kí gbogbo ìlú ọba mi ṣe ìwẹ̀jẹwẹ̀mu gbogbo ilẹ̀ mọ bọ́mọ̀ ń ṣeré lọ́wọ́ kábíyèsí ẹ wá rí i wọ́n ní gbogbo nǹkan láyé yìí àmọ́ ló ń sábàbí ẹni Ẹlẹ́dùwà lò fún wa ẹni àti ẹ̀rọ ló pé láti dùn ran àwọn èèyàn bẹ́ẹ̀ lè jáde ni. ẹ sì fẹ́ mọ̀ láti lè fi ẹ̀mí ìmoore hàn lórúkọ èmi kábíyèsí alálẹ̀ ilẹ̀ yìí àti gbogbo ìlú ìpátápátá okú ọ̀pẹ tó bẹ̀rẹ̀ látẹ̀kùlé abà àgùnsá tó fi kan abà ajé gbẹ̀gbẹ̀gbọ̀n tẹ́ dé àpáta ajé tó jẹ́ tèmi kábíyèsí mo yọ̀ǹda rẹ̀ fọwọ́ mọ́. mo dúpẹ́. ẹ bá ń yọ̀ǹda fún àrẹ̀mọ kó náà dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú àti lọ́wọ́ ẹ̀ńtọ́ lọ́n lò fún wa. àrẹ̀mọ. mo kí gbogbo ìlú o mo dúpẹ́ lọ́wọ́ elédùà mo kí kábíyèsí tí í ṣe bàbá mi pẹ̀lú bákan náà gbogbo àwọn olóyè inú ìlú wa fún akitiyan wọn lórí mi nígbà tí mo wà ní orí àkéte àìsàn inú mi dùn púpọ̀ láti wà bí lónìí kábíyèsí ẹ̀yin olóyè gbogbo ìlú inú mi ìbá dùn tí Àbíkẹ́ bá lè gbà láti ṣe aya mi kó máa bímọ fún mi kémi àti ẹ sì máa gbé ìgbésí ayé àlàáfíà. gbogbo ìlú ẹ kú kalẹ̀ o ọmọ àjànàkú ìyára ọmọ tẹ̀yà bá bí ẹ̀yà ni jọ ó ní bò ń bá fún Àbíkẹ́ lówó yóò nà tán bẹ́ẹ̀ yẹn bá fún un lóko yóò lógbó tútù torí ẹni tó fúnni lóúnjẹ òní òfin àkú èèyàn tó fúnni lóbìnrin òjì àkú àkúrún bí iṣu. bàbá Àbíkẹ́ ìwọ náà fèsì sọ̀rọ̀ tí ọmọ yìí sọ. èmi ẹ̀wẹ̀ olúwa mi o ààrẹ ń pè ọ́ òun dífá bí fá bá fọre tá ààrẹ bá fọ bí ń kọ́ olúwa mi ẹ̀bà lórí oṣó ẹ̀bà lórí àjẹ́ nta lélẹ́lẹ́ tá a bá ni wọ́n ń pè lálẹ́ ìbá olúwa mi bẹ́ẹ̀ bá gbẹ́sẹ̀ lémi náà ṣé wọ́n sọ pé mo ṣe ní. ọmọ lójú Olódùmarè ọmọ lójú ọmọ lójú.
Olódùmarè. Ọmọ lójú o ọmọ lójú Olódùmarè. Ẹni ẹ̀yẹ ọmọ lójú Olódùmarè. Ayò Ọlọ́run ni wọ́n ọmọ lójú Olódùmarè. Ọmọ lójú o ọmọ lójú Olódùmarè. Ọmọ lójú ọmọ lójú Olódùmarè. Ọmọ lójú ọmọ lójú Olódùmarè.